Femi, lọ́kùnrin, lọ́bìnrin, lọ́mọdé àti lágbà. Hey, èmi olólùfẹ́ yín akéwì ọbẹ̀ wàráyọ̀ náà ni o. Èmi ni mo ní kí n fàsìkò yìí kí n yín pé a kú dédé wòyí. Mo dẹ̀ ní kí n rán yín létí pé ẹ má gbàgbé pé ẹ tí ì patronize mi o fún birthday surprise. Ẹ dẹ̀ tí pè mí fún any event kankan lọ́dún tá a wà yìí. Ẹ má gbàgbé mi ọmọ yín, a lóyún lóhùn. Ẹ wo, ẹ ṣáà mọ̀ wípé tí ẹ bá pè mí lẹ́ẹ̀kan, ẹ máa wà ní. Because you will love my work, I promise you. That your brother-in-law, your sister-in-law, ẹ surprise wọn. Ẹ jẹ́ kán mọ bí wọ́n ṣe tó lọ́wọ́ yín, ẹ fìfẹ́ hàn sí wọn. Kó dọdún tó bọ̀ kán máa rántí pé ìyàwó ẹ̀gbọ́n mi ló ṣe birthday surprise fún mi o. Lápẹ́jọ́ báyìí ló ṣe birthday surprise fún mi. And I promise you guys, I promise you will like it. You will definitely like it. So mata oladuobe e patronize mi lekun ke le mo pe ise owo ti wa confirm so e se gidigo e se mo ti pe